Hello and good evening. Here is the national news on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafi Avenue, Oloyede, Estate, Ibadan. I am Ajo Emmanuel-Ojo. First, the headlines. President Tinubu, ex-President Obasanjo call for national unity as Abia honors Aguiyi-Ironsi. Federal government promises detailed breakdown of foreign exchange fuel subsidy savings. Oyo government set up Judicial Commission of Inquiry into Orire student abduction. INEC dismisses report of revised 2027 campaign timetable. And in health, NAFDAC raises alarm over sachet alcohol ban bridge. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu and the former President Segun Obasanjo, the Abia State Governor Alex Otti, and other eminent Nigerians have called for renewed commitment to national unity and patriotism as Abia marks the 60th memorial anniversary of the country. The Minister of Defense, General Christopher Musa, retired, described Aguiyi-Ironsi as a courageous and disciplined officer who assumed leadership at a critical period in Nigeria's history. The leaders disclosed this during a memorial ceremony to commemorate the late military leader who was assassinated on the 29th July 1966. They noted that values of patriotism, discipline, integrity, and selfless service exemplified by Aguiyi-Ironsi remain relevant to Nigeria's development, urging citizens to embrace the nation's diversity as a source of strength. In a separate report, the presidency today directed the former secretary of the Presidential Implementation Committee, PIC, on the alienation of the federal government's properties and all its members to immediately stop parading themselves as representatives of the federal government, describing that the committee had ceased to exist with effect from the 5th of November 2025. The directive followed President Bola Tinubu's approval of the immediate dissolution of the committee, with all matters relating to its activities now placed under the coordination of the Attorney General of the Federation and the Minister of Justice, Prince Lateef Fagbemi. The federal government has pledged to publish a detailed account of how savings from the removal of fuel and foreign exchange subsidies have been utilized, amid growing public concerns over the impact of the reforms and persistent questions about where the funds have been spent. The Minister of Finance and the Coordinating Minister of the Economy, Mr. Oloyede, made the pledge today at the ongoing 7th Africa Emerging Market Forum in Abuja after responding to concerns raised by the World Bank Group's Chief Economist and Senior Vice President for Development Economics, Indomit Gill, who said many Nigerians reported unconvinced that the gains from the reforms had translated into better living conditions. Gill noted that while the government had increased revenues, reduced subsidies, and narrowed the fiscal deficit, it is not clear to the people whether savings and the additional resources have been spent, urging the minister to explain how the reforms had improved the lives of Nigerians. In his response, Oloyede acknowledged that questions over subsidy savings were justified and assured Nigerians that a detailed breakdown would be released within days. And in Oyo State, the government has constituted a Judicial Commission of Inquiry to investigate the abduction of pupils and teachers from Isile and Yawota communities in Orire local government area, a tragic incident that occurred on the 15th of May 2026. The commission is expected to unravel the circumstances surrounding the abduction, identify factors that led to the security breach, and make recommendations aimed at preventing similar incidents in future. According to a press statement issued today by the Commissioner for Information, Prince Dr. Oyelade,
The Judicial Commission of Inquiry will be inaugurated tomorrow at the Executive Council Chamber, the Governor's Office, Ibadan, the Oyo State capital. Oloyede said the establishment of the panel is in fulfillment of Oyo State Governor Engineer Seyi Makinde's commitment to ensuring a thorough and independent investigation into the incident following the successful rescue of the abducted pupils and teachers after 56 days in captivity. And now to health. The Nigerian Association of Resident Doctors, NAD, is threatened to embark on a nationwide total and comprehensive industrial strike from 8 a.m. on Monday, the 10th of August 2026, if the federal government fails to address outstanding welfare issues affecting its members, including unpaid salary arrears, allowances, and poor working conditions. The warning was contained in a communique issued today at the end of the association's July National Executive Council meeting held in Gombe on the 26th of July to the 31st. The communique, signed by the NERD president, Dr. Mohammed Sulaiman, and the secretary, Dr. Shuahibu Ibrahim, explained that the council is dissatisfied with the pace of implementation of agreements previously reached with the federal government. Among its demands, NERD called for the immediate payment of outstanding 25 to 35% consolidated medical salary upward review, which is the arrears, the settlement of 19-month professional allowance arrears, the payment of outstanding salary and promotion arrears, and inclusion of all eligible resident doctors omitted from the 2026 Medical Residency Training Fund and the disbursement, among other issues. Now to NAFDAC. The National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, has decried the violation of the ban on sachet alcohol production by some manufacturers in Nigeria. The DG of the agency, Professor Mojisola Adeyeye, who stated this today during an interview on a national television, noted that despite several warnings and time given to the producers, they had continued to act in disregard for regulations. Adeyeye, however, warns the NAFDAC is considering consequences against errant companies and individuals. The graduating pupils and students of Golden Burial Schools Ologunero, New ILE, Ibadan, have been urged to pursue wisdom, uphold good values, and remain steadfast in their faith in God as they move to the next stage of their academic journey. The charge was given by the school director, Mrs. Bola Aharube, yesterday during the school's end of the session graduation and award ceremony. She encouraged the graduates to be disciplined, hardworking, and focused, reminding them that success is built on godly character and sound values. The chairman of the school, Pastor Lawrence Aharume, called on parents and caregivers to enroll their children at Golden Burial Schools, assuring them of quality education and sound spiritual upbringing. As you step up this launch pad, carry these three principles with you. Launch with wisdom, pursue values. Let wisdom guide every decision you make. Choose authenticity and uncompromised character. Be a voice. Launch with innovation. Do not just consume technology. Create solutions. Build systems that will advance God's kingdom and will outlive you. We are a school that is modeled in our academic curriculum. We have the world-class academic curriculum. Our ambience is world-class. We also encourage our students and learners to also be involved actively in sports. We have excellent teachers. Then, of course, we have the presence of God in our community. In their separate remarks, the former Deputy Vice-Chancellor of Ajayi Crowded University of Oyo State, who also served as a chairman of the occasion, Professor Bio Popola, the keynote speaker, Engineer Biodun Fijabi, the mother of the day, Evangelist Mrs. Lillian Bademosi, and parents congratulated the graduating pupils and students. They urged them to remain worthy ambassadors of Golden Burial Schools by demonstrating excellence, integrity, and leadership. Every great
What we can do is to keep working towards the development of the younger people, the younger generation, to fill the huge vacuums that exist in leadership, in professions, in the ministries, in every area. And I want to talk to my younger people. Let nothing distract you. Not social media. People will follow your good character and your values. The grief may open those doors. It is your character that keeps those doors open. Don't you ever forget that. So fear God. Make God the center of your life. You choose righteousness. Dare to be different. Pursue excellence. Whatever you do, do it wholeheartedly. Never settle for mediocrity, because excellence is the Christian virtue. I am Abiola Bangoshe, the father of graduating head prefect boy, and the word of encouragement to the class of 2026 is to make sure that they don't allow technology to dominate them. They should be the one to control the technology. Zalola Saka, my word of encouragement is that they should be a good ambassador of Golden Berry School. The school's end of the session graduation and award ceremony was marked by colorful displays, awards, and celebrations. And that's it on the national news for tonight. But before we end the news, here are the highlights. President Bola Tinubu, the former President Olusegun Obasanjo, Abia State Governor Alex Otti, and other eminent Nigerians called for renewed commitment to national unity and patriotism as Abia State marks the 60th memorial anniversary of the country's first military head of state, Major General Johnson Aguiyi-Ironsi. In the news, we also brought you a report that the federal government pledged to publish a detailed account of how savings from the removal of fuel subsidy and other foreign exchange have been utilized amid growing public concerns over the impact of reforms and persistent questions about where the funds have been spent. In Oyo State, the government constituted a judicial commission of inquiry to investigate the abduction of pupils and teachers from Esele and Yawata communities in Orire local government area, a tragic incident that occurred on the 15th of May 2026. And finally, in health, the National Agency for Food, Drug Administration and Control, NAFDAC, decried the violation of the ban on sachet alcohol production by some manufacturers in Nigeria. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. Listen live on our website www.wellsradio893.com and also call our WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000 for any eyewitness account. I am Ayo Emmanuel-Ojo. Thank you for listening. Good evening. God bless you. FM, your preferred wholesome radio. Nǹkan wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? West Radio 89.3 FM kànga àgbẹ̀màgbẹ̀. Ẹ̀fílẹ̀ ẹ má yí kúrò. Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ wà.
Ẹ káalẹ́ àsìkò iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn ilé wa lọ́mọ fún yín lálẹ́ tòní láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu, ààrẹ tẹ́lẹ̀ rí Olóyè Ọbásanjọ́ ní a ti pè fún ìṣọ̀kan lórílẹ̀‐èdè yìí bí ìpínlẹ̀ Abia ṣe ń ṣe ìrántí Àgbé-ìrọsẹ̀. Ìjọba àpapọ̀ ti ṣèlérí àlàkalẹ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú àwọn owó tí wọ́n pín rí réjọ lórí ohun tó ní ṣe pẹ̀lú owó tí wọ́n yọ kúrò lágbọn epo rọ̀bì ilẹ̀ yìí àti àwọn owó tí wọ́n pa nílẹ̀ òkèrè. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ elétò ìdájọ́ tí ó ṣe ìwádìí ọ̀rìn kìnìún lórí ọ̀rọ̀ ìjínigbé ní agbègbè Oríire. Àjọ NAFDAC ni a ti ké gbàjarè lórí àwọn ohun tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan mímu tí ń bẹ́nu ọ̀rá tí a pẹ́ wọ́n ní àwọn kan ṣì ń tẹpẹlẹ àti máa mú lásìkò yìí. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu tó fi máa rẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ń ti gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti tó fi máa àwọn èèkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì ní a ti pè fún ìfarajì ọ̀tun sí ìṣọ̀kan àti ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà láàrin àwọn ọmọ orílẹ̀-èdè yìí bí ìpínlẹ̀ Abia ṣe ń ṣe ayẹyẹ ìrántí 100 ọdún ikú olórí ìjọba ológun àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà Ọ̀gágun Johnson Àgbé-ìrọsẹ̀. Ààrẹ Tinubu tí mínísítà fún ètò ààbò ajagunfẹ̀yìntì Christopher Musa ṣojú fún ló ṣàpèjúwe Àgbé-ìrọsẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ológun tó nígboyà oníwà rere àti olórí tó dé ìṣàkóso orílẹ̀-èdè lákòókò pàtàkì nínú ìtàn orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn adarí náà sọ èyí níbi ayẹyẹ ìrántí tí wọ́n ṣe láti bu ọlá fún olórí ológun náà ẹni tí wọ́n pa lọ́jọ́ 29 oṣù kejì ọdún 1966. Wọ́n tẹnumọ́ pé àwọn ìlànà bí ìfẹ́ orílẹ̀-èdè ìwà rere ìṣòtítọ́ eléyìí tí Àgbé-ìrọsẹ̀ fi hàn nígbà ayé rẹ̀ ṣe pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣàmúlò onírúurú àṣà àti ẹ̀yà tó wà nílẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀nà tí wọ́n yóò mú lò láti mú kí orílẹ̀-èdè yìí kó lè láǹfààní àti lágbára sí i. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ààrẹ orílẹ̀-èdè yìí ti pàṣẹ lónìí fún akọ̀wé tẹ́lẹ̀ rí fún ìgbìmọ̀ ààrẹ lórí ìmúṣẹ títa àwọn ohun ìní ìjọba àpapọ̀ àti gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ náà pé kí wọ́n dáwọ́ fífi ara wọn hàn gẹ́gẹ́ bí aṣojú ìjọba àpapọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sì ṣàlàyé pé ìgbìmọ̀ náà wọ́n ní a ti wọ́gi lé o látọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2025. Àṣẹ náà ló wá lẹ́yìn tí ààrẹ Bọ́lá Tinubu fọwọ́ sí ìtúká ìgbìmọ̀ náà pátápátá pẹ̀lú pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àti àkóso iléeṣẹ́ ọ̀hún wọ́n ní wọ́n ti fi lé ọwọ́ agbẹjọ́rò àgbà fún orílẹ̀-èdè yìí àti mínísítà fún ètò ìdájọ́ Ọmọọba Lateef Fagbemi. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣe ìlérí pé yóò tẹ àtẹ̀jáde àlàyé kíkún nípa bí wọ́n ṣe lo owó tí wọ́n fi pamọ́ látinú ìyọkúrò owó ìrànwọ́ epo àti òṣùwọ̀n ìrànwọ́ lórí pàṣípàrọ̀ owó ilẹ̀ òkèrè látàrí ìkànnínú ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ipa àwọn àtúnṣe náà àti ìbéèrè lórí ibi tí wọ́n ná àwọn owó náà sí. Mínísítà fún ètò ìṣúná àti àkọlákòóso ìṣọ̀kan ètò ìṣúná orílẹ̀-èdè yìí Ọ̀gbẹ́ni Táíwò Oyèdélé olóṣèlérí lónìí níbi àpéjọ keje ìpàgọ́ àwọn ọjà tó ń dàgbà nílẹ̀ Áfíríkà eléyìí tó ń lọ lọ́wọ́ nílùú Àbújá tó sì sọ èyí lẹ́yìn tó dáhùn sí àwọn ìbéèrè tí olórí onímọ̀ nípa ètò ìṣúná àti gbákejì ààrẹ fún ìdàgbàsókè ètò ìṣúná ilé ìfowópamọ́ àgbáyé Endemit Gill tó gbé kalẹ̀. Gill ṣàlàyé pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò ní ìdánilójú lórí àwọn àǹfààní tí wọ́n rí láti inú àwọn àtúnṣe náà eléyìí tí ó mú bá ìgbésí ayé wọn tó fi mú kó sunwọ̀n sí i. Gill ló sì tún ṣàlàyé pé bó tilẹ̀ jẹ́ pé ìjọba ti pa owó wọlé sí i tí wọ́n sì tún yọ owó ìrànwọ́ tó ń ti bí wọ́n ti ṣe dín owó ìṣúná ìjọba tí kò tó nǹkan kù ó ní ṣùgbọ́n kò tí ì hàn kedere fáwọn aráàlú bí wọ́n ṣe ń lo owó tí wọ́n fi pamọ́ àti àwọn àfikún owó tí ń wọlé eléyìí tí wọ́n pa. Ó sì rọ̀ mínísítà náà láti ṣàlàyé bí àwọn àtúnṣe náà ṣe mú ìrọ̀rùn bá ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Oyèdélé ló jẹ́ kó di mímọ̀ pé ìbéèrè àwọn aráàlú nípa owó tí wọ́n ti fi pamọ́ látinú ìyọkúrò owó ìrànwọ́
òun ló jẹ́ ohun tó bójúmu tí ẹnikẹ́ni sì lè béèrè nípa rẹ̀. Ó wá fi dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé àlàyé kíkún nípa bí wọ́n ṣe lo owó náà òun ni yóò jẹ́ títẹ̀ jáde láàrin àsìkò díẹ̀ sásìkò tá a wà yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ elétò ìdájọ́ kan tí ó ṣe ìwádìí ọ̀rìn kìnìún lórí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ láwọn agbègbè níjọba ìbílẹ̀ Oríire, èyí tí í ṣe ìṣẹ̀lẹ̀ ìbanínújẹ́ tó wáyé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026. Ìgbìmọ̀ náà nírètí wà wípé wọ́n láǹfààní àti ṣe ìwádìí ọ̀rìn kìnìún láti ṣe ètò tó ní ṣe pẹ̀lú àti mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó sì rọ̀gbà yìí ìjínigbé tó ti ìdámọ̀ àwọn nǹkan tó ṣokùnfà pàápàá jùlọ tí ètò ààbò fi láǹfààní àti jòrò láwọn agbègbè ọ̀hún tí wọn yóò sì tún dábàá lórí àwọn ìgbésẹ̀ tí wọn yóò gbé láti dènà irú ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde oníròyìn tí fi síta lónìí látọ̀run ti ṣe kọmíṣánná àfọ́rọ̀ ìròyìn Ọmọọba Dọ̀tun Oyèládé, ìgbìmọ̀ náà ni wọ́n ní wọ́n ó gbé ṣíṣọ lójú rẹ̀ lọ́la lẹ́yìn ìgbìmọ̀ aláṣẹ eléyìí tí wọ́n pe wọ́n ó ṣe ìpàdé ọ̀hún ní ọ́fíìsì gómìnà nílùú Ìbàdàn ti ṣolúlò ìpínlẹ̀ Ọ̀yọ́. Oyèládé ṣàlàyé pé ìdásílẹ̀ ìgbìmọ̀ náà òun ló wà nínú ìmúṣẹ ìfarajìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti rí dájú wípé ìwádìí ọ̀rìn kìnìún àti aládàáni ni wọ́n ṣe lórí ìṣẹ̀lẹ̀ náà àti ohun tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe láǹfààní àti gba àwọn ọmọ yìí padà tó ti àwọn akẹ́kọ̀ọ́ wọn lẹ́yìn 100 ọjọ́ ó dín ọjọ́ 4 tí wọ́n ti wà ní ìgbèkùn àwọn ajínigbé wọn. Ẹgbẹ́ àwọn dókítà àti ń gbé láìka ilé ìwòsàn náà tí wọ́n ní àti dúnkokò láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tí wọ́n yóò sì gùn lé ìyanṣẹ́lódì ọ̀hún bẹ̀rẹ̀ láti òwúrọ̀ ọjọ́ Ajé ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2026 bẹ̀rẹ̀ láti nǹkan aago 8 àárọ̀ ọjọ́ náà bí ìjọba àpapọ̀ bá kùnà láti yanjú àwọn gbèsè kọ̀ọ̀kan ilé tí a pé wọ́n ní í ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ àti àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tó fi ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àjẹmọ́nú àti àfikún owó oṣù eléyìí tí wọ́n ní àwọn èèyàn wọ̀nyí ń béèrè fún. Ìkìlọ̀ náà ló wá náà àtẹ̀jáde kan tí wọ́n síta lónìí lẹ́yìn ìpàdé kan eléyìí tí ẹgbẹ́ náà ṣe eléyìí tí wọ́n ní ó wáyé ní ìpínlẹ̀ Gombe ní ọjọ́ 26 oṣù keje ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe láǹfààní àti sọ wọ́n pé àtẹ̀jáde náà lè hàn pé ààrẹ ẹgbẹ́ ọ̀hún dókítà Mohammed Sulaiman tọwọ́bọ̀ tí akọ̀wé rẹ̀ náà pẹ̀lú dókítà Shoaib Ibrahim tí ń ṣàlàyé nínú rẹ̀ wípé ẹgbẹ́ náà nínú wọn kò dùn fún àwọn kan tó ní ṣe pẹ̀lú ìdáwọ́dúró àti ìdáwọ́kọ̀ tó ní ṣe pẹ̀lú àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú táwọn èèyàn wọ̀nyí ń béèrè látọ̀dọ̀ ìjọba. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìṣàkóso àti àmójútó oúnjẹ tó ń ti ògùn tó ń gba ẹnu kọjá fáwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà ní apẹ́yàn ti bu ẹnu àtẹ́ lu ìtàpá sí òfin ìwọ́gi lé àwọn ohun mímu eléyìí tí ó ń bẹ nínú ọ̀rá tí a pé àwọn olùpèsè kan ń pèsè rẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀gá àgbà àjọ náà Mojísọ́lá Adéyẹyẹ tó sọ̀rọ̀ yìí nínú lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan lónìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán ló jẹ́ kó di mímọ̀ pé láìwo ti àwọn gbogbo tó ní ṣe pẹ̀lú ìkìlọ̀ tí wọ́n ti síta fáwọn tí wọ́n pé wọ́n ń pèsè kínní yìí ó jẹ́ kó di mímọ̀ pé ó ṣe ni láàánú wípé ṣe ni àwọn èèyàn wọ̀nyí òní ọ̀sìn ń tẹ̀wọ́ wájú láti máa tàpá sí òfin tí wọ́n sì ń ṣe ìpèsè rẹ̀. Adéyẹyẹ ló tún wá ṣàlàyé nínú ìkìlọ̀ síta báyìí wípé àjọ yìí òní apíyàn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àti fi àtótọ́ jẹ àwọn tí wọ́n pé ọwọ́ bá tẹ̀ eléyìí tí wọ́n bá ń ṣe ìpèsè àti àwọn tí wọ́n bá ń ka kínní ọ̀hún mọ́ lọ́wọ́. Àwọn akẹ́kọ̀ọ́ jáde tó ń ti àwọn tó ṣe ń bẹ nílé ẹ̀kọ́ Golden Berry Schools tí ń bẹ ní agbègbè Ológun Ẹrú nílùú Ìbàdàn ní apẹ́ wọn ti rọ̀ láti máa ṣe ìlépa ohun tó ní ṣe pẹ̀lú ọgbọ́n ìgbélárugẹ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà rere àti dídúró ṣinṣin nínú òpó àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run bí wọ́n ṣe ń tẹ̀ sọ́wọ́ wájú nínú àwọn ìpele tó kàn ní ìrìnàjò ètò ẹ̀kọ́ wọn lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ló wá látọwọ́ ẹni tí ṣe alákòóso ilé ẹ̀kọ́
abilékọ Bọ́ládé Àhárùmẹ̀ lánàá lásìkò ètò ìparí ètò sáà ètò ẹ̀kọ́ fún ilé ẹ̀kọ́ náà àti ìfi àmì ẹ̀yẹ dánilọ́lá níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ní pé wọ́n ti gba àwọn tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ náà nímọ̀ràn láti rí i pé wọ́n gbé ìgbé ayé eléyìí tí wọ́n pe okun fún ìbẹ̀rù Ọlọ́run àwọn èyí tó ní ṣe pẹ̀lú mímọ̀ ṣiṣẹ́ tó ẹ pẹ̀lú àfojúsùn tó lóòrìn nínú àwọn ìgbésẹ̀ eléyìí tí wọ́n ti fi ẹsẹ̀ wọn lé ní ilé ẹ̀kọ́ náà ẹni tí ṣe alága fún ètò ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ náà ó ní tí ṣe olùṣọ́àgùtàn Lawrence Àhárùmẹ̀ ló wá pé àwọn òbí àti àwọn alágbàtọ́ láti rí i pé wọ́n fi àwọn ọmọ wọn sí ilé ẹ̀kọ́ Golden Berry Schools nígbà tí wọ́n sọ̀rọ̀ ìdánilójú wípé àwọn tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tó lóòrè àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìtọ́sọ́nà nípa ti ẹ̀mí wọ́n ní pé wọ́n fi ẹsẹ̀ rẹ̀ wálẹ̀ ní ilé ẹ̀kọ́ náà. Ilé ẹ̀kọ́ ọ̀dọ́ wa a ní àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé a lè sọ pé they are some of the best ní ìlú Ìbàdàn. Apart from pé àwọn akẹ́kọ̀ọ́ wa dáa a tún ní environment agbègbè tó jẹ́ pé tọmọ gan bá wá síbẹ̀ inú ẹ̀ á dùn àti kẹ́kọ̀ọ́ ibẹ̀ rọrùn a tún ní àwọn facilities a ní computer encourage wọn náà kàn ṣe sports. Nínú ọ̀rọ̀ tiwọn ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ igbákejì alákòóso ilé ẹ̀kọ́ ìfáfitì Àjàyí Crowther ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún wáá jẹ́ alága fún ètò ayẹyẹ náà ọ̀jọ̀gbọ́n B.O. Pópóọlá tó tún mú ẹni tí í ṣe agbẹnusọ nínú ètò ọ̀hún onímọ̀-ẹ̀rọ Abíọ́dún Fìjàbé àti ìyá ọjọ́ náà ajínrere-bìnrin Lillian Bademose tó fi máwọn òbí òní wọ́n pé wọ́n ránṣẹ́ kú oríire sí àwọn ọmọ tí wọ́n pe wọ́n láǹfààní àti kẹ́kọ̀ọ́ jáde àti àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀ tó sì wà ń bẹ̀ nígbà tí wọ́n sì ń rọ̀ wọ́n náà láti jẹ́ àwọn tí ó jẹ́ aṣojú rere fún ilé ẹ̀kọ́ Golden Berry yìí nípa mímọ̀ hùwà tó tọ́ àti eléyìí tó yẹ tó ń ti àwọn ìwà àkóyawọ́ tó fi mọ́ ìwà ìdarí láwọn agbègbè àti ibi gbogbo tí wọ́n bá ti láǹfààní àti bára wọn. Ẹ má jẹ́ ká gbàgbé wọn, ẹ má jẹ́ ká pa wọ́n tì, ẹ jẹ́ ká múra gidi pé ìgbà ọ̀la ó máa da jẹ̀ ní lọ fún àwọn ọmọ yẹn. Dẹ̀ fún àwọn ọmọdé yìí, ẹ múra kẹ́ sọ pé àwa máa yàtọ̀, àsìkò tí wàá máa yàtọ̀. Ọlọ́run á fún wọn náà ṣe o. Orúkọ tèmi ni Abiola Bangoshe. Mo jẹ́ bàbá fún head prefect boy fún kíláàsì tí ó ń jáde lónìí. Ìmọ̀ràn mi sí wọn fún àwọn tí ó ń jáde lónìí ni wípé kán rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, kán má jẹ́ kí ẹ̀rọ ìgbàlódé kọ̀ǹpútà àti artificial intelligence tán pè ní AI kó jẹ gàba ní ọkàn wọn. Orúkọ mi ni Ms. Alọ́lá Saka. Kí wọ́n jẹ́ ọmọ gidi ní gbogbo ibi tán bá ti ń bára wọn. Kán jẹ́ aṣojú iléèwé tán ti ń kúrò yìí, kán jẹ́ aṣojú rere ní gbogbo ilé ẹ̀kọ́ gíga tí kọ̀ọ̀kan wọn bá ń bára wọn. Ètò ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde náà ó ní pé ó láǹfààní àti wáyé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ribiribi eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ìfàmì ẹ̀yẹ dánilọ́lá tó ń ti àjọyọ̀ láàrin àwọn ẹbí àti ará lágbègbè náà. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti wọ́n fún pé ààrẹ Bọ́lá Tinubu ẹni tó ti gbà kan rí jẹ́ ààrẹ nílẹ̀ yìí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti tó fi máa ń èèkàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà ní àti pé fún ìfaraẹnijìn lọ́tún láàrin àwọn orílẹ̀‐èdè Nàìjíríà tó ń ti ìṣọ̀kan bí wọ́n ti ń ṣe àmì ayẹyẹ 60 ọdún ìrántí fún ẹni tó ti gbà kan rí jẹ́ olórí orílẹ̀‐èdè Nàìjíríà Ọ̀gágun Johnson Aguiyi-Ironsi. Bákan náà la mọ̀ fún yín pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti jẹ́jẹ́ láti ṣe àtẹ̀jáde àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ìfipamọ́ àti àwọn nǹkan tí wọ́n pé wọ́n ṣe àmúlò nínú owó tí wọ́n ti rí lórí owó ìrànwọ́ tí wọ́n yọ lórí epo àti àwọn owó tí wọ́n pa nílẹ̀ òkèrè eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n ṣe àti ṣàmúlò rẹ̀ látàrí ìkànnì tó ń jẹ jáde lọ́kàn ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ìrètí ọ̀tun tí ìṣèjọba tún bẹ lóde gùnlé. Bákan náà la mọ̀ fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ eléyìí tí ó ṣe ìwádìí ọ̀ràn kìnìún lórí ohun tó ní ṣe pẹ̀lú ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ láwọn agbègbè ìtúnbẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí a pè wáyé lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí. Bákan náà la mọ̀ fún yín pé àjọ NAFDAC ni ó ti bu ẹnu àtẹ́ lu ìtàpá òfin eléyìí tí wọ́n pé àwọn èèyàn kọ̀ọ̀kan pàápàá jùlọ àwọn olùpèsè àwọn ohun mímu tí wọ́n pé wọ́n ṣe nínú ọ̀rá eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe ń pèsè àwọn nǹkan wọ̀nyí síwájú àti síwájú sí i. Èyí lópin ìròyìn ilé wa fún ti alẹ́ tòní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn ló wà látọwọ́ Kẹ́misọ́lá
Williams. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @Wells Radio 893 nígbà tí ẹ lè fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @Wells Radio 893 FM fanpage. Bákan náà lè gbọ́ wa sọ́wọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com nígbà tí ẹ lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì yìí lórí ẹ̀rọ 0916-893-2000 fáwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣojú ẹni. Adedamola Oloyede ló mú ìròyìn náà wá sétí ìgbọ̀nyín. Ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́. Ọlọ́run yóò bùkún fún yín. Oorun ayọ̀ la ó sùn.